Ọ̀pọ̀lọpọ̀ àwọn àràbájọ ló wà nínú àwọn ìtàn àti àrọ́bá nílẹ̀ Yorùbá. Tí a bá sì ń sọ̀rọ̀ nípa ìtàn tàbí àràbájọ tí ó fara pẹ́ àrọ́bá, lọ́pọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ ni ò lè fi ìyàtọ̀ sáàárín méjèèjì. Ṣé rí àwọn ìbéèrè kan wà pé ó gba kéèyàn fi ọgbọ́n àti ohun tá à ń pè ní ìjìnlẹ̀ òye kéèyàn fi gbé e. Torí téèyàn ò bá ṣe bẹ́ẹ̀, nǹkan lè mẹ́hẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì làwọn nǹkan tí à ń ṣe, tá à ń sọ, tá a rí, àtọ̀nà tá à ń gbà ṣe wọ́n ló máa ń fi hàn wípé bá à bá jẹ́ pé ní ohun tá à ń ṣe, á jẹ́ mo gbọ́ mo yà. Ṣẹ rí ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lù. Agbára àti ìmọ̀ sì rèé, méjèèjì ló máa ń wú fùkẹ̀. Tí ìmọ̀ bá pọ̀, ẹni tó nímọ̀ yẹn á gbéraga. Tí agbára bá pọ̀, alágbára á fẹ́ fi hàn pé òun náà lágbára. Tó bá sì wá jẹ́ pé ọlá àti àṣẹ méjèèjì ló wà lọ́wọ́ ẹnìkan, á fẹ́ jẹ́ kí ẹni tó ní ìmọ̀ àti agbára mọ̀ wípé òun lòun ní ọlá àti àṣẹ lọ́dọ̀. Ohun tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé ṣẹ rí a kì í mọ̀ ìyá ọ̀ṣọ́jọ́ṣọ́. Ó kàn jẹ́ pé tí ọ̀ṣọ́ ò bá ṣọ́ra, ẹlòmíì lè tọ́ka sí ìyá ẹlòmíì kó sì gbé e kalẹ̀ débi wípé ẹni tí ò mọ̀ ìyá ọ̀ṣọ́ tẹ́lẹ̀ rí á gbà pé ẹni tí olúwa rẹ̀ ṣàpèjúwe yẹn gangan ni ìyá ọ̀ṣọ́. Oríṣiríṣi àwọn ìbéèrè jẹ́ kí n sọ ní pàtó. Mo gba ìpè tó lọ bí 147 láàárín ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Mo sì gba àwọn àtẹ̀firánṣẹ́ pélébé bí 69. Ohun tí gbogbo ẹ̀ sì dá lé lórí ni pé kí ni ìyàtọ̀ tó wà láàárín oyè Iba Osorun àti Kakanfo. Ṣẹ rí ayé ti dayé, gbogbo ẹ̀ ti yí padà. Ìgbà tí gbogbo ẹ̀ bá sì ti yí padà báyìí, ẹ rí bó bá ṣe rí náà là á gbà á. Ó kàn jẹ́ pé ṣẹ rí kó má baà dìjà kó má baà dàpọ̀n ló ṣe dáa kí wọ́n dá taṣarán fáṣarán káṣarán ba lè yáran ṣe. Ó dáa kí wọ́n já òwe sí òsì, kán já ẹ̀wẹ́ sọ́tùn-ún kí wọ́n lè fi hàn ọmọdé wípé ìyàtọ̀ wà nínú òwe tòun ẹ̀wẹ́. Ẹ̀rí kúkúǹdùkún àtọ̀dùnkún ìṣe nǹkan kan náà. Ọ̀pálábá ni Yorùbá pè é, wọn kì í sọ págbálùmọ̀. Àmọ́ láyé ìsinyìí, kí ni gbogbo ayé ń pè é? Àgbálùmọ̀ ni èyí tá a yá látọ̀dọ̀ àwọn ará òkè ọya. Àmọ́ bí èèyàn bá tètè ṣàlàyé pé bẹ́ẹ̀ kọ́ o, báyìí ni o, ó ṣeé ṣe kọ́mọ ò bá dọ́wọ́ Ọ̀ṣun kó kúrò lọ́wọ́ Ọ̀ṣun kó dọ́wọ́ Ọya, kó kúrò lọ́dọ̀ Ọya kó dọ́dọ̀ màmá Ajé, láti bẹ̀ ó lè tàtàrẹ lọ dọ́dọ̀ ìyá Yemò. Ọ̀pọ̀ ìgbà lèmi máa ń sọ wípé bèrè kì í ṣìnà. Ohun tó fà á tírú àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, àwọn tí wọ́n pè tí wọ́n fi ń béèrè. Ṣùgbọ́n níbi tá a dé nílẹ̀ Yorùbá lónìí,
ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló yẹ ká máa ṣe pẹ̀lú ohun tí wọ́n ń pè ní kéèyàn dàgbà kó sì lóye. Béèyàn dàgbà lóye. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a máa mú pẹ̀lú ọwọ́ gbẹ̀ǹdẹ̀kẹ̀, ọwọ́ pé kò sí nǹkan pàtàkì kankan ńbẹ̀. Ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ ìtàn pípa, ṣẹ̀rí ọ̀tọ̀ làwọn òpìtàn o. Torí ìyàtọ̀ wà láàrin ẹni tó ń jírọ́ pa àti ẹni tó ń firọ́ jẹun. Ẹni tó ń jírọ́ pa láéláyé kò lè tó bàtà ẹni tó ń firọ́ jẹun. Ṣẹ̀rí lára àwọn òkúta kán tẹ̀ ń wò yẹn ọ̀gá ni. Kò sì sí béèyàn ṣe wá fẹ́ ṣe é láyé téèyàn á wá mú ògúlùtù tá a fìwé kán. Ohun tí mò ń sọ nìyí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Iba Osorun, tá à ń sọ̀rọ̀ nípa Kakanfo, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi lónìí. Kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Ìyàtọ̀ wà láàrin Osorun àti Kakanfo. Ṣé ẹ rí ìkan? Ó fẹ́rẹ̀ẹ́ dàbí kẹ́ ẹ sọ wípé òrìṣà ni. Ṣùgbọ́n ìkan ọ̀nà ni. Béèyàn ò bá sì mọ̀ túmọ̀ àwọn ọ̀rọ̀, ó lè máa gbé e gbági. Ẹ jẹ́ kí n ya bàrà kékeré kó lè yé wa. Ṣé ẹ rí, bàbá ń sọ̀rọ̀ nípa oyè tó ní ṣe pẹ̀lú ogun jíjà nílẹ̀ Ọ̀yọ́ láyé àtijọ́. Oríṣiríṣi àwọn jagunjagun náà wà lọ́yọ̀ọ́. Ṣé ẹ rí àwọn Ọ̀yọ́mèsì kọ̀ọ̀kan, olórí jagunjagun ni wọ́n. Ṣé ẹ rí àwọn Ọ̀yọ́mèsì kọ̀ọ̀kan, olórí à ń ṣèlú tàbí olóṣèlú ni wọ́n. Ṣé ẹ wá rí, àti ti orí jagunjagun wọn àti torí à ń ṣèlú wọn, ṣé ẹ rí egun ṣóńṣó tó parí ike wọn ni wọ́n ń pè ní Osorun. Irun túmọ̀ sí ìpìlẹ̀, orírun, ibi tó ti bẹ̀rẹ̀. Lọ́pọ̀ ìgbà tí n bá jókòó sí inú oko mi báyìí, tí n bá bẹ̀rẹ̀ sí ní ronú nípa kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nílẹ̀ Yorùbá àti ọ̀nà táwọn èèyàn ń gbà ń fi ilẹ̀ Yorùbá hàn lónìí, ó máa ń ṣe mí bí ẹni wípé báwo la ṣe sọ tí ó yé àwọn èèyàn wa gan-an. Ẹ rí, ẹni tó ń ṣe, tó ní ìṣẹ̀ṣe ìpìlẹ̀, bíi kéèyàn sọ wípé olórí gbogbo ohun tó mú ìpìlẹ̀ nǹkan wá ní Osorun. Ṣebúkàkù ló ní orírun tiẹ̀. Tí wọ́n bá sọ pé ìrun yàtọ̀ sí irun o. Irun ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n ìrun bíi kéèyàn sọ wípé ìpìlẹ̀, ibi tí nǹkan kan ti wá. Ìpìlẹ̀. Lọ́pọ̀ ìgbà sì rèé, ìrun yẹn fúnra ẹ̀ nínú àwọn tí wọ́n ń pè ní ìmọ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá, ìrun jẹ́ kan níbẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa agbára, okun,
ìṣàkóso ogun àti ìlú, gbogbo ẹ̀ ọwọ́ Ṣọ̀run ló wà. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé nílẹ̀ Ọ̀yọ́, àfi bí èèyàn bá yà jẹ́ lókun. Àwọn èèyàn méjì péré ni wọ́n ní àǹfààní àti pè wọ́n ní bàbá, tẹ́ẹ̀ sì lè pè wọ́n ní ọba. Ṣé wá rí àwọn bàbá méjèèjì ni wọ́n fẹ́rẹ̀ẹ́ ju ọba lọ, tàbí ká sọ wípé ẹ̀mí àwọn bàbá méjèèjì ńlọba fi mí. Bí àwọn bàbá méjì bá ní àwọn ò fẹ́ ọba mọ́, kò sọ́ba nìyẹn. Ṣé rí, ọba lè ba lórí ohun gbogbo, àmọ́ bíi ti bàbá tó bí i lọ́mọ kọ́, torí ọ̀run ẹ̀ ìṣẹ̀ṣe ẹ̀ ni. Ṣé ohun tí mò ń sọ yé báyìí? Ìdí tí wọn kì í fi fẹ́ kí bàbá àwọn ọba wà láàyè láyé àtijọ́ nù. Torí irú bàbá bẹ́ẹ̀ ni ó máa ṣàkóso, ìṣọ̀mọ̀ tán fi sóyè. Ọ̀pọ̀ ìgbà sì ni bàbá yẹn ó ní ọgbọ́n àti òye àgbàlagbà tóun ti fi pẹ́ láyé láti fi darí ìlú jọmọ ẹ̀ lọ, àtàwọn ìrírí tó ti rí sẹ́yìn. So irun ọba kan ni bàbá ẹ̀. Níwọ̀n ìgbà tí bàbá ọba yẹn ò bá sì ti sí láyé mọ́, Ọ̀ṣọ̀run di bàbá ọba. Ọba wa lè ba lórí ohun gbogbo, bí ìtọ̀ṣọ̀run kọ́. Àmọ́ Ọ̀ṣọ̀run á kérú kéèpẹ̀ níwájú ọba, torí ìṣẹ̀ṣe nìyẹn. Nítorí wípé ẹnu ọba ńláṣẹ wà. Ìyẹn àṣẹ tí àwọn ìgbìmọ̀ Ọ̀ṣọ̀run ti panu pọ̀ tí wọ́n fi lélẹ̀, wọ́n wá fi sẹ́nu ọba. Bí ọba bá ti wá sọ, ó dàṣẹ. Ẹ rí, ìdí nìyẹn tó fi jẹ́ pé bẹ́ẹ̀ bá ti rí ibi tí wọ́n ń pè ní àjọ àwọn òjòyè àgbà nílẹ̀ Yorùbá látijọ́, ọba máa ń gún wà ní, yóò gbọ́ tọ̀tún, yóò gbọ́ tòsì. Ìgbà tán bá wá parí ẹ̀ tán, ẹ̀yin àgbààgbà kí lẹ wá fẹ́ ká ṣe? Ohun táwọn àgbààgbà bá ti wá wí, ọba wá wò pé ó dà, ibi tí gbogbo yín lọ yìí, ibẹ̀ náà lọba lọ. Àṣẹ gùn. Ìdí ni wípé àṣẹ lọba pa, ọba yìí dábàá. Ìtumọ̀ àṣẹ lọba pa, ọba yìí dábàá ni wípé ọba kò ní àbá kankan tó fẹ́ dá níbi táwọn àgbààgbà ìjòyè ti ń sọ̀rọ̀. Àwọn àgbààgbà ìjòyè ni wọ́n ń pè ní ìlú. Àwọn ni wọ́n dábàá láàrin ara wọn. Wọ́n wá dórí ìpinnu. Tán bá ti wá dórí ìpinnu, ìpinnu wọn yẹn ni wọ́n gbé kalẹ̀ níwájú ọba. Bí ọba bá ti wá sọ jáde, ó ti dàṣẹ nù. Ṣẹ̀rí táṣẹ bá wá di méjì, ẹsẹ̀kẹsẹ̀ ni àṣẹ yẹn ti kúrò láṣẹ, ó ti di àbá. Torí àṣẹ kì í pé méjì, àbá ló lè pé méjì mẹ́ta. Ibi tí okun àtagbára Ọ̀ṣọ̀run wà nìyẹn. Nínú ìṣàkóso ilẹ̀ Ọ̀yọ́ látijọ́, yẹn láti ìgbà tí Abípa ti mú ìjọba padà láti Ìgbòho sí Ọ̀yọ́kòró tàbọ́yọ̀ Àjàká, ni wọ́n ti fi ìdí ìlànà ìṣàkóso múlẹ̀. Ẹ rí bí wọ́n ti ṣe rèé. Wọ́n ṣe níṣe wípé ẹnìkan ni bàbá, ẹnìkan ńlọba. Àwọn bàbá tó kù wà lábẹ́ ẹnìkan tó jẹ́ bàbá. Àwọn bàbá wá wà lábẹ́ ọba, nítorí wípé àwọn ni ọba ń ṣojú. Ọba ò lè pàṣẹ lẹ́yìn wọn. Ọ̀ṣọ̀run kì í ṣe ọ̀nà. Ọ̀ṣọ̀run ni olórí gbogbo ìṣẹ̀ṣe. Àti ogun ni o, àti ìṣèlú ni o, Ọ̀ṣọ̀run lolórí ẹ̀ lálèdè Ọ̀yọ́. Ìyẹn bẹ́ẹ̀.
Àmọ́ tá a bá wá ń sọ̀rọ̀ nípa Kakanfò, ìkan lára ọ̀nà ni Kakanfò jẹ́. Ẹ rí nílẹ̀ Ọ̀yọ́, a ní ọ̀nà tó jẹ́ wípé òun ló kárí gbogbo ohun tó ń pè ní territory boundary láyé àtijọ́. Tá a bá ní ká yédè òyìnbó lò, kẹ́ ẹ sọ wípé boundary yíká, tàbí kẹ́ ẹ sọ pé ẹnu bodè. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà tí mò ń sọ kì í ṣe ọ̀nà téèyàn ń rìn o, kì í dẹ̀ ṣe ọ̀nà gbẹ́nàgbẹ́nà. Ọ̀nà ìyẹn tẹ́ ẹ lè pè ní bóyá institution, tàbí bóyá tẹ́ ẹ lè pè ní department. Bẹ́ẹ̀ ṣe lè pè nìyẹn. Ṣé wá rá wọn tẹ́ ẹ̀ ń pè ní ọ̀nà yìí, wọ́n wá pín wọn ní ìpele ìpele. Ṣé rí lábẹ́ Ìbáṣọ̀run, òun lẹ máa wá rí ọ̀nà ń tẹ̀tù, lẹ máa rí ọ̀nà ń ṣàwo. Ṣé rí ń tẹ̀tù tí mo mẹ́nu bà yìí, jagunjagun làwọn náà. Ṣùgbọ́n wọ́n jẹ́ jagunjagun oní ìpele ìkejì. Àmọ́ o, àwọn ni jagunjagun Ọ̀yọ́. Ọ̀nà abodè, ọ̀nà tìṣokùn wà, ọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ méje pàtàkì ló wà lọ́yọ̀ọ́ yàtọ̀ sáwọn pẹ́pẹ̀pẹ́ mi. Àmọ́ mẹ́ta ṣe gbòógì ńbẹ̀. Ìgbà tó wá dayé Aláàfin Àjàgbó ni wọ́n wá dá ọ̀nà míì kalẹ̀ tá a pè ní ọ̀nà ti Kakanfò. Ọ̀nà ti Kakanfò. Ọ̀nà ti Kakanfò túmọ̀ sí wípé àwọn eléyìí kì í ṣe jagunjagun tààràtà, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹ̀ṣọ́ láàfin. Àwọn ẹ̀ṣọ́ yẹn náà jẹ́ àwọn tó ń kọ́ iṣẹ́ ogun o. Ìyẹn túmọ̀ sí wípé bá a bá tiẹ̀ wá jagun lọ́tùn àti lósì, tá a wá rẹ́ni tí ń bọ̀ tó fẹ́ wá kólú, bó bá rẹ gbogbo àwọn tí wọ́n ti wà lójú ìjà níta, ọ̀nà ti Kakanfò tí wọ́n dáàbò bo ọba lódindi àti gbogbo ibi tí wọ́n ń pè láàfin, wọ́n á lè bọ́ sí ojú ìjà. Àwọn ni wọ́n jẹ́ èyí tó kéré jù, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ni wọ́n fi ẹ̀yìn délé bí ó bá dàbẹ́ ń pé ogun fẹ́ yíwọ́ lẹ́yìn òde. Ìdí tí wọ́n sì fi ṣe bẹ́ẹ̀ lásìkò ọba Àjàgbó, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ti ṣàkóso tí wọ́n lọ jà lójú ogun, ṣùgbọ́n tí wọ́n padà wá. Ìgbà tó wá tẹ̀léra wọn lemọ́lemọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn àgbà Ọ̀yọ́ wá pòbìrìkòtò náà wá wò wípé ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Nígbà tó jẹ́ pé dandan ni k'Aláàfin ó lọ sógun, bí Ìbáṣọ̀run bá ti lè lọ sógun, ẹ ṣe jẹ́ àṣẹ báyìí. Èyí tó jẹ́ olórí ọ̀nà ti Kakanfò, ẹ ṣe jẹ́ ká ro lágbára jù bẹ́ẹ̀ lọ, kóun máa wá rèé ṣojú ọba lójú ogun. Bí Kakanfò bá ti wá wà lójú ogun, ọba ló ti wà lójú ogun. Jagunjagun ọba ni Kakanfò. Jagunjagun ọba ni Kakanfò. Ṣé ẹ rí Kakanfò? Ẹ má ṣì mí gbọ́, kì í ṣe èèyàn kan ní ń jẹ́ Kakanfò. Ní ti bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ báwa ṣe bá a, ní tí wọ́n ń pè ní ikọ̀, kì í ṣe èèyàn kan ní ń jẹ́ Kakanfò. Dídé ọ̀nà ní ń jẹ́ Kakanfò. Bí kẹ́ sọ wípé ó ń bodè, kì í ṣe ibodè ẹyọ kan ló wà, kì í ṣe èèyàn kan ṣoṣo ló ń jẹ́ òǹbodè.
òǹbodè pọ̀ jaburata, gbogbo wọn sì wà lábẹ́ ohun tó ń pè ní ọ̀nà ibodè. Ọ̀nà ibodè. Àwọn jagunjagun pọ̀ tí wọ́n wà lábẹ́ ńtẹ̀tù ọ̀nà náà ni. Ọ̀nà náà ni jagunjagun tó wá wà lábẹ́ Kakanfò. Ní àwọn jagunjagun tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́. Ọ̀rọ̀ míì fún Kakanfò ní àwọn ẹ̀ṣọ́ adílẹ̀dógún. Àwọn ẹ̀ṣọ́ adílẹ̀dógún tó jẹ́ tọba. Ìyẹn ní ọ̀nà Kakanfò. Ṣé wá rí ìgbà tó di àsìkò àjàgbó tí mo sọ, wọ́n láti ṣètò ohun tó ń pè ní fífìdí ìṣàkóso ọba múlẹ̀ gbọ̀nyìngbọ̀nyìn débi wípé ọba má lọ sógun mọ́. Ìdí nìyẹn tí wọ́n fi ránṣẹ́ sí iyè kan kábíyèsí àbípà. Iyè kan kábíyèsí àbípà tí mò ń sọ nìyí. Ẹni tó jẹ́ wípé wọ́n bí àbípà pẹ̀lú ẹ̀, òun ni bàbá àgbà fún ẹni tó ń pè ní kòkòrò gangan. Kòkòrò gangan àti ẹni tí wọ́n ń pè ní àjàgbó sì jọ ṣe kékeré lọ́yọ̀ọ́ ni. Kóhun tó wá yanṣẹ́ jagunjagun láàyò pẹ̀lú àwọn bàrìbá. Jagunjagun tó wá yàn láàyò, ó yàn án ní ààyò ti wípé n tóyìnbó ń pè ní jíjagun-ta. Ló fi lọ dúró sí àgbègbè ibi tó ń pè ní Ìwòyè nínú abẹ́ ìṣàkóso ilẹ̀ Kétu nígbà náà lọ́hùn. Ibẹ̀ lòun dúró sí ni wọ́n ń yá gẹ́gẹ́ bí jagunjagun tí ń jagun-ta. Àti bẹ̀ wá ni àjàgbó ti ránṣẹ́ sí, ni wọ́n ti mú wá sọ́yọ̀ọ́, ni wọ́n ti wá jọ ṣàlàyé, jọ fẹ́nu ọ̀rọ̀ jóná. Ìdí tóun fi di ààrẹ àkọ́kọ́ nìyẹn. Kakanfò, ọ̀nà Kakanfò ti ń bẹ. Bá a ti pe ẹ̀ṣọ́ ààfin nìyẹn. Ọ̀nà ti Kakanfò. Wọ́n wá yan òun gẹ́gẹ́ bí jagunjagun nísìn, wọ́n mú un wá látẹ̀yìn odi. Ó yá, àwọn ẹ̀ṣọ́ yìí kọ́ wọn níṣẹ́ ogun, jẹ́ kí wọ́n dángájíá ju pé wọ́n kàn jẹ́ ẹ̀ṣọ́ nìkan lọ. Torí lọ́tẹ̀ yìí, bọ́ba ò bá ti lọ ogun mọ́, ìwọ àti àwọn ẹ̀ṣọ́ ààfin wọ̀nyí lẹ máa ṣojú ọba lójú ogun. Ibi tọ́rọ̀ ààrẹ fi wọnú ọ̀nà Kakanfò nìyẹn. Tẹ́lẹ̀ rí ọ̀nà Kakanfò dá dúró gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ààfin. Kòkòrò gangan wá di ààrẹ fún un. Ààrẹ túmọ̀ sí wípé aṣíwájú, ẹni tó ń léwájú láàrin gbogbo Kakanfò tó kù. So tẹ́ ẹ bá rí ọ̀tún fún ẹni tẹ́ ẹ pè láàrẹ, Kakanfò ni. Bẹ́ẹ̀ bá rósì ẹni tẹ́ ẹ pè láàrẹ, Kakanfò ni. Gbogbo oyè tó kù tí ìbá wà lábẹ́ ọ̀nà yẹn, Kakanfò ní gbogbo wọn. Ẹ jẹ́ máa pẹ̀rẹ̀ wá ní Ìbàdàn nígbà tí Olúyẹ̀dùn jẹ Kakanfò. Òun ní Kakanfò àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn. Kakanfò lòún jẹ, ṣùgbọ́n ṣé ẹ rántí pé ẹni máyẹ̀ lòún jẹ. Torí ohun tó bá a mu, oyè tó bá ohun tó ń pè ní Kakanfò mu nílẹ̀ Ifẹ̀ pẹ̀lú Ọ̀yọ́ ní máyẹ̀. Bẹ́ẹ̀ bá wá kíyèsí máyẹ̀ látijọ́, jagunjagun ni wọ́n jẹ́ nífẹ̀ẹ́, àmọ́ àwọn kọ́ lolórí ogun. Olórí ogun wà lọ́tọ̀. Nílẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣọ̀run lolórí ogun. Ogun tọ́ṣọ̀run ò ṣí, ẹnìkan ò já lọ́yọ̀ọ́. Ẹnìkan ò já lọ́yọ̀ọ́. Ogun tọ́ṣọ̀run bá ṣí, òun náà lọ bá ṣí.
mi mọ̀ bóyá àlàyé mi yé ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ kí n farabalẹ̀ máa sọ ní kọ̀ọ̀kan kó ba lè yé wa. Ọ̀nà ni Kakanfò. Èèyàn àkọ́kọ́ nísìnyí jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí, gbogbo àwọn tán bá parapọ̀ wà lábẹ́ ọ̀nà ti Kakanfò, Kakanfò ni wọ́n. Àmọ́ ẹyọ kan tó bá jẹ́ aṣíwájú àbolórí wọn ni wọ́n ń pè ní ààrẹ. Ìyẹn ò léwájú, olórí wọn. Ní tẹ́ bá kíyèsí oyè míì wà tó ń pè ní ààrẹ àgòrò. Ṣe rí ọ̀rọ̀ ààrẹ di pé ó tóbi, kò ṣeé fọwọ́ bù dànù nígbà tí gbogbo ẹ̀ dàbẹ́ mu pé ó ṣe bálabàla lásìkò bàbá Àfọ̀njá Lọ́kọ̀láyà. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ogun tí wọn ò ṣí fún Kakanfò, Kakanfò ò lè dá ṣe lógun lọ fúnra ẹ̀. Ìyẹn ogun ìlú, kí Kakanfò wá já sí ogun ìlú fún rẹ̀ rárá o. Ogun Ọ̀yọ́ ni mo ní lọ́kàn. Àmọ́ láwọn ìlú míì kéékèèké olórí ogun tí wọ́n lè ṣígun. Àmọ́ Kakanfò kọ́. Téèyàn bá wá gbógun wá sọ́dọ̀ Kakanfò nílùú tiẹ̀, Kakanfò lè jà láti fi dáàbò bo ìlú ẹ̀. Àmọ́ ìjà tó ń jà yẹn kì í ṣọ̀yọ́ ló ń jà fún. Rárá, Ọ̀yọ́ kọ́ ló ń jà fún. Tẹ́ bá rántí nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin ọdún 1796, ó ti bẹ̀rẹ̀ láti bí 1794. Ní wẹ́rẹ́ bẹ́ẹ̀ ti gbà lásìkò ìgbà tó máa fi di ọdún 1798, gbogbo ẹ̀ fọ́jú pọ̀. Ní 1798, Àfọ̀njá lòun ṣọ̀yọ́ mọ́. Ṣe rí ọdún mẹ́rin tó tẹ̀lé, Àfọ̀njá kì í ṣe Kakanfò Ọ̀yọ́ mọ́. Àfọ̀njá ti di olórí ìlú tiẹ̀. Ṣùgbọ́n nítorí pé àwọn tán ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ mọ̀ ọ́ sí ààrẹ ni wọ́n ṣe ń bà láti máa pè ní ààrẹ, ààrẹ, ààrẹ. Kì í ṣààrẹ ọ̀nà Kakanfò mọ́. Ó ti dolórí Ìlọrin. Èyí látọdún 1798 wá ní Àfọ̀njá ti ń gbógun ja àwọn ìlú tó wà ní agbègbè Tápà lọ́wọ́ òkè, tó wà lágbègbè Ìgbónà lẹ́yìn, títí lọ wọlẹ̀ Èkìtì. Ó sì jà bẹ́ẹ̀ títí tó fi dọdún 1810. Ṣé ẹ rí pọ́dún 12 gbáko ni? Gbogbo àsìkò tó ń ṣe bẹ́ẹ̀ tó ń jà yìí ní ọ̀pọ̀lọpọ̀ ń wá sí Ìlọrin, Ìlọrin ń gbòòrò ló ń tóbi. Ìbàrìbà ń wá, Nínúpé ń wá, Kémpéré ń wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì ń jẹ́ oníṣòwò láyé àtijọ́ tí wọ́n láti apá òkè ọya, àwọn náà ń wá sí gbòòrò ìlú Ìlọrin. Láwọn sáà tá à ń wí, Àfọ̀njá kì í ṣe ààrẹ ọ̀nà Kakanfò mọ́ fún Ọ̀yọ́, àmọ́ olórí Ìlọrin ni. Gbogbo ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ yìí, tóyè jẹ ní bójútó ohun tó ń pè ní ọ̀nà ti Kakanfò. Ẹ̀rí mo ṣàlàyé lọ́pọ̀ ìgbà, mo níṣẹ́ rí ogun tí ń tẹ̀tú bá jà tágbára àwọn ò ká. Irú ogun bẹ́ẹ̀ ni wọ́n ṣí tí wọ́n lo gbogbo àwọn jagunjagun ilẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso Ọ̀ṣọ̀run. Bí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀, tí ogun yẹn ò bá tún wá ṣẹ́ àbí tí agbára Ọ̀yọ́ ò ká, ìgbà yẹn ni wọ́n á ránṣẹ́ sí Ìkòyí